igi tí ò bá ti dá nínú náà Tinubu ó máa yọ́ dànù Matawalle ti ń lọ sí Gumi gbogbo wọn ti wọn máa forí la gbóòrò pèrè ìgbẹ̀yìn ni àwọn Rufai wáríyà tó máa jẹ wọn before March ó ti tán kò sẹ́ni kó ṣe nǹkan ìtùfù. ẹ̀yin èèyàn Wòlíì Tibetan wọ́n ti sọ̀rọ̀ jáde o wọ́n sọ̀rọ̀ nípa Tinubu àti Gumi títí dórí El-Rufai wọ́n ní àwọn tí wọ́n bá ti sọ̀pọ́tì ti pé àwọn tí wọ́n bá ti dá pé Tinubu máa yọ wọ́n kó wọ́n máa yọ wọ́n dànù bí igi tí òjò nínú náà ẹ wo ẹwọ́n kẹ̀kẹ́ fìdílé kí wọ́n gbọ́ nǹkan tí Wòlíì Tibetan èyí tí wọ́n sọ fún àwọn ọmọ Yorùbá ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ. Can you compare Tinubu with the family of Igbeneghu? Can you compare Tinubu with Goodluck Jonathan? You cannot. He's trying his best. Ọlọ́run ló kàn. Ò bá ti jáde lọ́jọ́ iná kan ní ìwọ náà ló kàn kábẹ́ tó máa lose. Ṣé báwọn tó kù jáde tán ló kàn wọ́n? Even the vice president Buhari who did not perform tó ń fi ṣe tailor tó ń fi ṣe ẹni tó ń pín àjọ tó ń fi ṣe anything ìyẹn Ọ̀ṣínbàjò. He was a pastor, he was everything, all is rubbish. Kò sẹ́nìkan lọ́lọ́run dìde lára Ọ̀ṣínbàjò. Ó mọ iye ẹni tí Tinubu ti gbé dìde ni. Àbí bàbá ìlú bí gbogbo àwọn ètò pọ̀ yẹn? No now. Ó dẹ̀ ń sọ̀rọ̀. He met the country in rumbles. The remnant, that's Isaiah. When you check the book of Isaiah 10, 27 to 32. Then Isaiah 11 is the rubbish, the rubble. Mọ́tò òṣìṣẹ́, everything òṣìṣẹ́, NNPC òṣìṣẹ́. Wọn ò kó NNPC sínú federal ports láti regime of Goodluck Jonathan àti Ọbásanjọ́. Owó ló fẹ́ bá ń bẹ̀. Then I think when you look at the other man, retired general, peace president, Abu Salam, he was the worst time robber, pen robber, and everything in Nigeria. And look at the regime of Abacha. They don't have any headway, no template. But by January, now wait and see. When they will be paying tax on, if you buy a phone in January, you pay tax. When you buy a car next year, you pay tax. When you are selling your house, you pay tax. The person buying will pay tax. Then because that means we have to hit the ground rolling. Before there's no template. No template. Nigeria le yan kan ti le fún yan mẹ́jọ lóyún ní NYSC ní North. Nigeria no ti pé 1,000 jáde ní Kano. Tó fún wọn ní ìyàwó, tó fún wọn ní bed, tó fún wọn ní bag of rice. Yes, sir. Where is it done in the world? Where is it done? Ẹrù tó ń kọ́ kalẹ̀ yìí ti pọ̀. Ó dàbí kán pè é nílé ìyàwó ẹ̀. Pé wọ́n sọ ti marry látọdún kẹta kó máa bọ̀ kó wá kọ́lé fún ìyàwó ẹ̀. Kó wá kọ́lé fún bàbá ìyàwó ẹ̀. Ó dẹ̀ ṣe security ṣe security ní Guinness. Ẹjọ́ sábà ló ṣe fẹ́ kọ́. Ó máa dámọ̀ wọn padà fún wọn ni náà. Tí ẹnìkan tó dúdú tó mí ìtọ́ ẹgbẹ́ wà láyé Fáṣẹ̀hùn tó bá gbóṣì wà láyé àdínlọpọ̀ Amẹ́ríkà á wá wọn jáde rẹpẹtẹ fún wa ni wọ́n dání Gani Adams bó ṣe ranjú mọ́lẹ̀ bí òkú èpè yà ó kàn ranjú mọ́lẹ̀ káàkiri ni he's not doing anything. You don't mean it. Ààrẹ ọ̀nà kankan fọ̀ tí obìnrin nìkan ló kankan fọ̀ mọ́ ṣé bá olórí Nàìjíríà náà olórí wa náà nìyẹn kẹ. He's even calling for state police. ní ibo ṣe ọmọ ẹ ló fẹ́ ṣe ni ó fẹ́ fi first born ẹ̀ sí ni àbọ̀ náà fẹ́ wọ uniform. Ṣé bó ti débi tí ò yẹ kó dé ǹsì bó ti rí pẹ̀lú àwọn tó gé lórí àwọn tó pa ní bọ́dà tó ṣe gbogbo ẹ̀jọ́ rẹ̀ tó dán halẹ̀ mọ́ Ìgbòho iṣẹ́ tó Ìgbòho ṣe ju tiẹ̀ lọ náà sí. Òun náà gbé gbogbo ayé yìí fún NNPC owó pipeline and everything ṣe bá láwọn ni. Nígbà tó ti fi sórí question tí wọ́n ń béèrè ruin remnant ní Tinubu bá o. When you look at Daniel 9 verse 1 to 10, then when you look at Genesis 33 6 to 9, Daniel 10 6 to 10, Daniel was asking the Almighty, the angels, when are we leaving? Ọjọ́ wo la máa kúrò ní oko ẹrú? Because it's holy. Who is holy in Nigeria? Gbogbo àwọn olówó yẹn, ìyàwó tó kú sọ́dọ̀ Edwin Clark, former girlfriend ti Ọbásanjọ́ ni. Then kí ni Kanu fẹ́ fi respect Ọbásanjọ́? Nígbà tó jẹ́ pé Ọbásanjọ́ ìyá Kanu girlfriend Ọbásanjọ́ ni. Ṣé máa sọ gbogbo ẹ̀ lọ́nà áhùn? Ṣé báwọn tó ń rúlù lówó ìmúre? Wọ́n á máa ṣe pàtí bí wèrè. Nàìjíríà sì bàjẹ́ kó tó dé. Ṣé bọ́n ló stop wọn ṣe kákàrà sí? Tẹ́lẹ̀ ìgbà tí ní president
wọ́n gé àkàrà wọn máa káàkiri ẹ wò ọ̀nà Abẹ́òkúta wọ́n ti gbowó ẹ̀jẹ̀ bí ẹ̀mẹ́rin kó tó ṣe ní last year December lọ́wọ́ ọ̀nà Bayelsa lọ́wọ́ everything gbogbo ẹ̀ ló ti wú dẹ́nẹ̀ lónìí Nàìjíríà nígbà tó débẹ̀ so má sọ̀rọ̀ Tinubu because he said look at it in Genesis 38:7, 38, 39, 40 then he said ó ní mo lálàá ó ní màálù méje tí ó sọ̀rọ̀ àti méje tí ó sọ̀rọ̀ ẹni tó ní talent nìyẹn ṣé Buhari ní talent Buhari tó gba igi kúrò lọ́wọ́ àwọn tó ń da màálù ó gbé AK-47 ó ṣe amórì wọ́n ní kí wọ́n lọ bá kó AK-47 kó máa fi sí màálù tó ń bèrè bí tí màálù ti fẹ́ grace nínú age ní táìmù yìí and in China they raise millionaire every 10 hours look at where we facing bí o bá jẹ́ Amẹ́ríkà tó wá yìí sìn ó ti wá interview lọ́yìn mo náà máa wá mo rí wọn tó ń wá mo sọ fún ẹ̀ náà. You said so. Bẹ́ẹ̀ by February àní gbọ́ Boko Haram tó bá wọ àwọn ọmọ ní mo pàdé ẹnìkan ní Zaria ní 1987 the boy is 27 years old he said he has 40 children where are they which are people he said they are on the street of Kano ó dẹ̀ ní àwọn yẹn ló born to rule so automatically mi ò mọ orúkọ ẹ̀jọ̀ tó bèrè remnant ní Tinubu bá pàdé o remnant it's remnant so port tó fọ́ ló ń gádà o port tó ti fọ́ ló ń gádà. So Tinubu wasn't part of them right from the beginning. He can't battle to take leadership. How can he be part of them? Okay. Gbogbo time tí Buhari ṣe ìjọba kò lọ́bẹ̀ lọ́ba contract now. Ṣé kò lọ́ọ́ help Buhari àti Wọlé? But you are around. He was sidelined. You are around now. Then wọ́n ní kó wá ṣe vice president. Ó ní no. Ó dẹ̀ tí Òṣìbàjò jáde nínú ìwé ti prediction 2015. Pé ọba Tinubu be careful tó bá lọ yan vice president láti Ògùn àbọ̀yọ́ wọ́n máa stand against you when you want to get your green light. And that was happened. It happened. So that is it. So Tinubu is a listening father, and he knows he has his honors. When he was in Chicago, University of Chicago, we read his antecedent there. He was a good man. He was a good man, and he will die a good man, and he will deliver. He will deliver Nigeria. You are going to see a new Nigeria next year. Everybody will be rich next year. Even we'll be borrowing money to outsiders next year. Let them. Ṣé bí àwọn èèyàn máa ra lé káàkiri? Ṣé bí ara ẹni tó nílé 40, 50 ń sìn? Ẹ jẹ́ kí táàsì yẹn dé. Ó mọ iye táwọn Òṣìbàjò jí ni. Ó mọ iye táwọn gómìnà Lagos State tẹ́lẹ̀ tó ń gbọ́ gbogbo automatic minister. Ambode? No, not Ambode. The lawyer. Oh. Fashola? Fashola has never won any case in court. Tó bá wọ iye tó wà lákàtúntì àdébùwà the whole world. Ṣé báwọn ló ń wa mọ́tò lọ ní Yaba at everywhere tó náwó sí ìyàwó wọn náwó síbi tó fẹ́ tíṣọ́ọ̀bù bá wà ní ọba wa òkè wọ́n dẹ̀ pé kéèsì dìde ìyẹn Fáṣọlá. Ṣé bó rí nǹkan tí ìyàwó Ambode ṣe nínú church fún pastor? These are lawless women àbí wọ́n mọ̀ ọ̀tá wọn yàtọ̀ sí Wàsíù. You cannot do it. Even your father, my father cannot do it. He's a businessman. The business acumen, the brain is sharp. We are going to have toll gate next year. We are going to have state police next year. We are going to have park police next year. We have to have drone everywhere next year. They go gbà lọ́wọ́ àwọn wèrè yìí náà. Báwo ni Fulani ṣe dọ́dọ̀ wa ò tí ẹ béèrè? Ṣé kọ́ ọ̀nà nìkan lọ fèsì bó Fulani? Ṣebí Hausa Igbo àti Yorùbá la ní tẹ́lẹ̀. Níbo la ti rí Fulani? Níbo la ti rí Fulani? Olólọ́fẹ́ nìkan látàbúlé wa káwọn èèyàn má dìsíwájú yẹn. Ó dẹ̀ lọ mú wá ọmọ 12 years old. Nígbà tó máa mú dẹ́kọ̀ ó ní kó wà ní Yaba Tech. Pé o ti fẹ́ fọ́kàn nígbà tó bá wọ 28. Ọjọ́ tó máa gorí ẹ̀ ó ní kí ló tó o bá wọn sọ no you are still you are a virgin you are this and that. Ọjọ́ tó máa débẹ̀ ó dàbí èbúté èrò. Ó rọ́ọ̀lù bí agbami ni. Ó ti dìsíwájú tẹ́lẹ̀ ó ti dìsíwájú gbàdó wọn primary 6. Torí pé wàhálà ni. Ogunde. Bó ṣe rí nìyẹn oníwàásù 7 oníwàásù 8 lọ́ka. Then look at what only was 5 and 6. Anything you want to do, show them people you only ti dá ẹni rere fún ìpinnu kan rere. Ẹ̀gbọ́n ẹni kò ní síbò mo sọ fún pé ìbò máa wà. Ẹni kò ní jẹ́lẹ̀ mo ní wọ́n máa tún dìbò wọ́n gbé lọ sí court. Then ìyá máa jẹ gbogbo àwọn lọ́ọ̀yà tó bá wà mẹ́. Ṣé lọ́ọ̀yà kan wà ní Nàìjíríà? Ṣé wọ́n ti pín ogún Rotimi Williams? Ṣé wọ́n ti pín?
No. ṣé wọ́n ti pín ogún ti Abíọ́lá ẹ wò gbẹ̀yìn àwọn olè ọmọ wọn dà lọ wo di ọ̀dọ̀ wọn nìbàdàn tó lọ ro àmàlà fún wọn ṣé wọn jàmàlà láti bàtà Tinubu ti lọ ẹni tá àmàlà máa pa olè òṣì. Bàbá mo wo fọ́nrán kan lẹ́nu ọjọ́ méjì yìí tó ní ṣe pẹ̀lú dókítà akọrin ni Wasiu K1 the ultimate. o tún bẹ̀rẹ̀ o. Bàbá ohun tí mo gbọ́ bẹ̀ mo wá ka kínní comment àwọn èèyàn kan nínú bí mo ṣe gbọ́ àwọn kan tí interview yẹn sọ ó ní Wasiu will destroy Ijebu legacy with his bitterness and arrogance Ọlọ́run má jẹ́ ó jọ mí lójú ó kọ mí lóminú pé wá kí làwọn ènìyàn yìí ń sọ ẹni yìí àwọn ìran kan ti jáde sẹ́yìn tí ẹ ti sọ sẹ́yìn wípé kó má tẹ̀rí sí Àwùjalẹ̀ of Ìjẹ̀bú-Land kó má tẹ̀rí sí rárá ẹnu ọjọ́ mẹ́ta yìí nínú fọ́nrán yẹn mo gbọ́ wípé ó ti kọ lẹ́tà ó ti kọ memo ó ti ṣe everything ó ti send mind ẹ̀ pé òun fẹ́ díje fún wa ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ ìran yìí máa ṣe rèé this is the fulfilment of the prophecy ọ̀síbẹ̀ náà sí ṣé kí àwọn ará Ìjẹ̀bú àtàwọn ọmọ Ìjẹ̀bú ṣe kàn fún àyè sílẹ̀ fún un àwọn kan pàápàá sọ wípé kò ń ṣọmọ Ìjẹ̀bú ẹ wàá mọ̀ bóyá àwọn kan wọ̀nyí jẹ́ nǹkan tí ẹ̀yin fúnra yín tí ẹ lè dá sí láti fún wa ní opinion lórí ẹ̀ torí ó jọ wá lójú. ó ṣe Jeremiah 1:1-10 only right from your mother's womb have made you a prophet. ẹ̀yin Nàìjíríà ya ẹ dàbí pọ́ọ̀tù tuntun tí wọ́n ti gbé kaná tẹ́lẹ̀ ó máa ṣòro tẹ̀bà lọ síbi iṣẹ́ torí tí ẹ sì di Olúwa ti sọ̀rọ̀ pé àkọ́bí ọmọ ọba tí wọ́n fún Àwùjalẹ̀ àti ẹni tó ní Monument Bank ṣòtìyẹ tó ní Monument Bank Ṣùbọ́mi Balógun wọ́n jọ lọ sí London lọ kàwé ni but nígbà tí ọba Ìjẹ̀bú-Òde máa fi wá tán lọ mú tó jọba ìyẹn náà ní lọ́kàn pé tóun bá dẹ̀ ṣe tóun máa jọba àdúgbò òun so pàtàkùn yẹn dẹ̀ máa dífá ifá òun mú lẹ́nu ọ̀rẹ́ méjèèjì rí access kan náà ti wá ó dẹ̀ pé ó lóun fi ṣe àkọ́bí ọmọ ọba so kì í ṣòye tó pẹ̀lú nílé èjì lẹ́nu fúra tó wá farabalẹ̀ nígbà tí Ṣùbọ́mi wá kú wọn ò tiẹ̀ tí sìnkú Ṣùbọ́mi ṣùgbọ́n onígàgàrà ni orí títì náà ló ti dàgbà báwo ló ṣe fẹ́ mẹ́ni tó mú lórí títì ó ṣe babaláwo ló ń ṣe muslim ló ń ṣe sẹ̀lẹ̀ ló ń ṣe gbogbo ẹ̀ ó ní kó máa bọ̀ kó wá jòkó sí pèrè kí ló wá jẹ́ ń bẹ̀ ìwọ fúnra ẹ̀ lè contest tọrọ ẹ̀ bá ń bí ẹnu torí wọn náà ti ṣebí Yorùbá ní ẹ lọ contest ní Ìjẹ̀bú-Òde. bẹ́ẹ̀ sọmọ Ìjẹ̀bú. no try lọ contest torí wọ́n ti sọ fún ẹ nǹkan tó tún fi béèrè question yìí ni òye ni ìyẹn ti lọ wọ́n ti mú Àwùjalẹ̀ is under 50 ẹni tó mú orúkọ ti jáde wà lọ́wọ́ kúkú eléyìí tó kọ ìfẹ́ ọkàn fẹ́ fi ṣe bóbò ni wọ́n ti ṣe kọjá nǹkan tó ti scam láti gbà yẹn wọ́n ṣe wá ń béèrè lẹ́tà tiẹ̀ lẹ́ni ṣòrí pé olódo ni ó kàn fẹ́ jákàá òun yẹn kàn wà wíyà ṣe ẹni tó ń gbowó eré tí ò ṣe yìí ló fẹ́ lọ ṣe president ló fẹ́ lọ ṣe àìmọye ibi tó ti forí gbárí gbogbo Amẹ́ríkà àmàtàwọn tó dó láwìn tó dó ló ó kàn já máa gbà lára àwọn èèyàn káàkiri ṣé ló fẹ́ kó wá sáfin àwọn tí ò mọ bàbá wọn ló fẹ́ kó wá sáfin kò gbúdọ̀ ṣe DNA nílé ẹ̀mẹ́ ilé yẹn máa wó ṣe náà máa ẹ̀bù ẹ̀ parí ilé ìtókò ló máa ń bẹ̀rẹ̀ ẹ̀bù ìṣe starter wọ́n dẹ̀ bá parí ẹ̀ wọ́n dẹ̀ gbọmọ wá. ìwọ ló béèrè question tó tún ṣe àhà o bó ṣe ń ṣe wà sórí nǹkan tẹ́mi try láti sọ fún ẹ̀ sí wọ́n ti yan ọba Ìjẹ̀bú-Òde Wàsíù sí mbẹ̀ ẹ̀ ṣe kàn sá. bàbá ẹ kú iṣẹ́ thank you sir. ẹ kú ìgbìyànjú thank you sir. àwọn olùṣàgùtàn kan wọ́n sá fún ìyàwó wọn lẹ̀ wọ́n sá bóbìnrin míì lọ sí Amẹ́ríkà. oh that's good ìwọ ló máa rí wọn bọ̀ má sọ̀rọ̀ ẹ lọ. bàbá pẹ̀lú ọmọ mẹ́rin nílé ó sá fún wọn lẹ̀ kí ni ìgbìyànjú. ok ìyàwó olùṣọ́ àgùntàn yes sir. tí ó jẹ́ pé ó bímọ mẹ́rin fún olùṣọ́ tí ò sá lọ tí gbogbo ọmọ mẹ́rin ò kì í ṣe tiẹ̀ ńkọ́ kí ló ṣe sí yẹn kí ló ṣe sí yẹn ìyàtọ̀ sáwọn tó ti fa bẹ́ẹ̀ káwọn èèyàn mọ́lé tẹ́lẹ̀ wọ́n ti fa bẹ́ẹ̀ káwọn mọ́lé
téèyàn bá márì nígbà tí ò yẹ kó márì obìnrin máa bá yé ẹ̀jẹ̀ títọ́jú alẹ́ ni o kódà ìjọkùnrin náà máa bá yé ẹ̀jẹ̀ títọ́jú alẹ́ ni o so automatically àwọn tó sá lọ yẹ ká máa wò gbẹ̀yìn wọn tó ń bá lọ tó ń bá dé láyọ̀ àdúpẹ́ torí ìwọ yìí náà ló máa tún rìkọ́ọ̀dù bóyá ló máa gbòkú wọn àbọ̀n kó sọ̀rọ̀ àmàárì tó ẹni tó fi 55 years tó lóun fẹ́ lọ fi read economics ní age of 56 káwá wò gbà tó máa ṣe NYSC àtẹ̀yìn tó kọ́lé ní age of 70 tó ní ó lóun máa gbádùn ayé òun kú ní ìrọ̀ o bẹ̀rẹ̀ agrand yẹn ló fọ̀nà sí so jọ wọ́n ṣe lọ ní muslim náà lọ ní sẹ̀lẹ̀ náà everything ìyà ọ̀kan dá lára ni torí àwọn yẹn tó wá gbé lọ yẹn wọ́n ti gbé kan lọ bẹ́ẹ̀ rí nìbàdàn so gbàtẹ́nì yẹn wá bank manager ní nìbàdàn mo lè mú ẹ lọ bí tó wà ní Chicago so ó máa wọ trainer bank manager ni o so wọ́n ti jówó ní first bank jówó ní wà ń wọ̀ kìlọ̀ títì woman yẹn wá láti America láti Chicago nígbà tó rí máa yẹn inú ẹ̀ dùn pé nǹkan tó máa wà lábẹ́ máa ní bẹ́ẹ̀ ni iṣan ńlá níbi tàwọn máa là bó ṣe fa máa yẹn wọlé nìyẹn pé òun lè ṣèwé fún òun lè ṣe tìbí fún òun lè ṣe tọ̀hún lọ nígbà tó máa fi mú máa yẹn débẹ̀ ẹni tó lọ yẹn kó lọ pẹ̀lọ́pọlọ o so ìgbà tó máa fi dọ̀hún nígbà tó di the second week odidi 1 week náà fi ro gíra náà ro gbogbo ẹ̀ fún máa yẹn oúnjẹ gíra tó ń jẹ ẹsẹ̀ ẹran tó ń jẹ mú ẹran tó ń jẹ gìlà tó ń ṣe èsì lé lórí nígbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́sẹ̀ kejì wọ́n gbé blue film lé lọ́wọ́ wọ́n sọ sign tó máa ṣe nígbà tó máa parí ọ̀sẹ̀ kejì ó ní stroke ni àmọ́ mọ́ tó bá fẹ́ àmọ́ ẹ lọ́bẹ̀ ó ní stroke ni nígbà tó ṣe orí ìyàwó oníyàwó lẹ́gbẹ̀ẹ́ tí tó ní wọn tọ́jú ẹ̀ dáadáa kó máa bọ̀ lọ́dọ̀ ṣé kébè yẹn ni ṣé òun pé ràkúnmí ò bá kébè wá látọ̀run ràkúnmí ò bá kébè wá látọ̀run ràkúnmí ò bá kébè kúrò lọ́run o lọ́wọ́ ràkúnmí wo ló ti rí tó ní àbádìyẹ ràkún tó ní kébè rí adìyẹ wo ló ti ní kébè rí tó mọ̀ gbogbo ẹ̀ jìbìtì so àwọn tó lọ kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n dé eré sà àmín àtàwọn tó lọ fẹ́ yàwó sọ̀hún tó ń fẹ́ gbàwé ní age of 74 ìwé kọ́nà máa gbà license náà fẹ́ gbà. license. ṣé bí motorcycle wọn wà lọ́jọ́ ìtọ́pẹ́ ní CD certificate of death ìbá gbé wa bẹ́ẹ̀ trailer CD náà ni o. so ọlọ́run ò ní ká àwọn yẹn ti ń ṣàgbèrè tilẹ̀ ṣe bí Kúmúyì tíyàwó ẹ̀ kú bí àwọn ló dopa àbọ̀n ló bá yé ẹ̀ jẹ́ láàrin oṣù mẹ́ta tíyàwó ẹ̀ kó lóun ti tún bá virgin míì ó lóun rí ní London virgin 60 years old how can you say somebody of 60 years old is a virgin ti sẹ́lẹ̀yìn ló wá ká ìlara ń sè àwọn ìyá yìí ló mẹ́ńkọ́ tí wọ́n gba hòtẹ́ẹ̀lì fáwọn aṣẹ́wó káàkiri àwọn Joshua tèmi tọ́pẹ́ ńkọ́ tó ń dóyàn kú nígbà tó ń wà láyé kí ló fẹ́ ká ṣe sí ti sẹ́lẹ̀ ló máa ká ìlara jù ṣe bẹ́ẹ̀ nìkan ló tí ì lọ́dún kó pé méjì ó ṣe. Elisha Parish. má dárúkọ mi sí. tí kò ní signboard yìí bàbá ó láti jẹ́ pé ó ní àwọn àṣírí kan tí Ọlọ́run fi sí ìkáwọ́ yín bá a ṣe ń débí láàrin pé ọ̀tún ní lójoojúmọ́ bàbá kí láṣírí ẹ̀ wáyé yìí. ẹsẹ̀ ó ní ẹni tó pè ló yàn ẹni tó yàn ló ṣe lógo mi ò fẹ́ kọ́lé sí Ìkẹjà mi ò dẹ̀ fẹ́ kọ́lé sí Màgódò mi ò dẹ̀ fẹ́ kẹ́nìbọ̀dì wá ràn mí lọ́yà ìrànlọ́wọ́ tó lọ́n fún mi náà ni mo ń lò fún lé ẹ̀ torí mo ń kọ́lé mi ọ̀run ni kì í ṣe ti bí mi ò dẹ̀ jẹ́ owó mi ò dẹ̀ fẹ́ kẹ́nìbọ̀dì gbowó wá síbí àwọn owó olè àwọn owó apatírà mi ò fẹ́ so automatically tuntun tó bá yẹn ìkọ́tọ́ lọ́hùn sọ ni bó ṣe yẹ ká ṣe nìyẹn àìmọye àwọn ọmọ ọjọ́ tó jarun pákiri kò ràn wá lọ́wọ́ kò gbé wa lékè kò jẹ́ wọn ò so yín mọ́ mi lọ́rùn bí ó ṣe nékìlẹ̀sì yìí o ẹ lọ ṣiṣẹ́ Saturday and Sunday la gbọ́dọ̀ dé church ẹ lọ ṣiṣẹ́ ẹ ti bímọ rẹ̀ kúnlẹ̀ mi fúnra èmi níyàwó kan ẹ̀yin ní àlè 8 àti ìyàwó 6 ẹni kí wàá ràn yín lọ́wọ́ mo ń ṣe èrè ni. ẹ kú iṣẹ́ bàbá. mi ò lè ṣiṣẹ́ bàbá má kì mí kú jẹ́ mi tẹ́mi sọ. ẹ ti sọ pé iṣẹ́ tí bàbá ràn yín ẹ ti ní iṣẹ́ tí bàbá ràn yín ẹ̀yin kan rán mi ọ̀nà ló bá mi díẹ̀ tí mo bá ń ṣọ́ọ̀tì ẹ̀ kí yín. mi ò ṣe bẹ́ẹ̀ yín tó bá ní Ọlọ́run àṣàgbára dọ̀tún gbábúlẹ̀ ẹ̀gbá. mi ò jáyé ojú tí bá ní ẹkú. ẹ̀sà mi ò lè ṣiṣẹ́ Olúwa tọ́lá ti sùn lóru ńkọ́. ẹkú iṣẹ́ tí bàbá ràn yín. àwọn olùṣọ́ àgùntàn kan wà bẹ́ẹ̀ o tó jẹ́ wípé bàbá wọn rẹ́dì láti ṣiṣẹ́ Olúwa o wọn ò sì rẹ́dì láti ṣiṣẹ́ tí bàbá rán wọn iṣẹ́ tí orí àti ikùn wọn rán wọn ni wọ́n ń ṣe o. wọ́n bá wájú. advice yín fún wọn bàbá. àmì ò ládùúgbò ẹni tó jalè o.
tẹ́ bá ti mú kẹ́ lù pa. Kọ́ lù pa díbídíbí. Sábà tó sọ pé nìkan iṣẹ́ Olúwa lẹ kò ṣe. First, when you look at 2 Corinthians 12, it said, my grace is enough for you. Then down there, only bàtà wà láàánú ọ̀dọ̀ yín, à ń fi ọwọ́ ṣiṣẹ́, à jalè, à lùyàn jìbìtì. Tó bá dé Pentecost dancing, wọ́n ti gbé program lẹ̀ títí 31st láti gbá àwọn èèyàn lójú fọ́ ní Redeem ní Mountain of Fire ní Silo. Not Oyedepo, everybody. Program sharp, but I do people to reduce. 24 hours with Christ, 48 hours with Christ, 90 hours with Christ. In time, Lord Jonathan, what to reduce? Ìyà ti mú wa kọjú sí ogun, ìyà ti mú wa ti kọjú sí ọ̀nà Abẹ́òkúta. Ìyà ti mú wa irun abẹ́ àwọn obìnrin ti ré dànù, àwọn ọkùnrin pápá ní irun abíyámọ́. Ṣùgbọ́n ó ní ẹ̀kọ́ máa ń sọ ní dọ̀gá. Múra kó jẹ́ kí ni kókó dáadáa. But ìyà ó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà àti gbómi parí. Lẹ́gbà tó wá tún sọ sí pé ẹnìkan ọmú ìyàwó sá lọ fi ilẹ̀ ebi ló lé lọ. Ṣebí táìmù COVID àwọn olùjọ́àgùntàn wọ́n wà kàdà wọ́n ṣe gbogbo ẹ̀. Olùjọ́àgùntàn wọn fara wé ẹ̀ ń sìn ni tó kó mọ́tò ìjọsọ́gba ètò bẹ̀rẹ̀ sí ṣe tiẹ̀ tó wù ẹ́ bó wù ẹ́ ń sọ fẹ́ sá lọ Canada. Níṣẹ́ obìnrin ló mú ẹ lọ Canada ẹ̀ tó fẹ́ sá lọ fúnra ẹ̀ ni. Ọlọ́run àdẹ̀ jẹ́ kó débẹ̀ láyọ̀ tó tútù bá mú ẹwà tó rántí wá ṣẹ́rí nǹkan tẹ́mi sọ kó ń ṣe nǹkan tó le iṣẹ́ Olúwa ò sí Olúwa ti parí iṣẹ́ ẹ̀ ó dẹ̀ ti sinmi àdìgún táwọn èèyàn ń jẹ náà wá kiri ṣé báwọn èèyàn ti wá síbílẹ̀ ní wá ṣínà everybody was happy because of my talent mo dẹ̀ ti lò fún wọn mi ò bèrè àdírẹ́sì ilé wọn mi ò dẹ̀ ní kán fún mi lówó ẹ̀ tó gbowó jù lẹ́ni candle 11 la lò Ibo ló bá padà gbowó ẹ̀ lọ́la ọmọ tó lọ ra candle mi òbí ló kàn mí bẹ̀ but church mi náà máa ti rí àwọn obìnrin tó máa kọ́ mú sókè máa kọ́ mú sọ́rùn bíi kọ́múlé láǹtà wọn wá tán tọ́ọ̀ṣì lẹ̀ rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ báyìí Jésù sunkún wọn mọ̀bí tó wà ó jà fẹ́ fago slow lábẹ́ Olúmọ. Jésù lọ́nà Abẹ́òkúta. Bàbá ẹ ṣé púpọ̀ púpọ̀. Thank you sir. Kí a tó máa fi èyí ṣe lọ. Àwọn mi pé bí ló máa sun o. Àná mo gbé mọ́tò wá. Okay. So màá dé tọ́nà ẹ̀ máa ń lọ. Ó dá sir. Mo fẹ́ kí ẹ gbàdúrà fún àwọn tó ń bá Tinubu ṣe ìjọba wọ́n má kó ṣìnà torí ẹ ló wà ní right party ń sìn. Ẹ ṣá kò sádùúrà. Kò sádùúrà. Àdúrà ò lè ṣe ráìsì jiná. Àdúrà ò lè bọ́ léèsì tó ń so Jésù mọ́ tó wà lọ́rùn ẹ̀. Àdúrà ò lè repo sí mọ́tò ẹ̀. Àwọn bẹ́tà tó ṣe misbehave láyé ọjọ́ yìí tó parọ́ mọ́ tó kó 30 billion tí bí tọ̀ nígbà tí mo ṣe dá wọ́n yọ wọ́n dànù. Igi tí ò bá ti da nínú náà Tinubu wọ́n máa yọ dànù. Màtáwálè ti ń lọ sí. Gúnmi gbogbo wọn ṣe wọn máa forí la gbóòlù pèrè ìgbẹ̀yìn ni. Àwọn Rufai wáríyà tó máa jẹ wọn before March. Ó ti tán. Kò sẹ́ni kó ṣe nǹkan ìtùfù tí ò ní jìyà ẹ̀. Má gbàdúrà oníkọ́mà oní ọmọdé yìí má pa mí ọmọdé yìí má pa mí. Nígbà tó bá yá kí ló bá ṣẹlẹ̀. Má para ẹ. Ọmọ ẹ tẹ níbi tó da ló fi ń jó nígbà tó ọmọ ẹ ti tẹ ehoro ẹpọ̀n mọ́ ẹ mọ́lẹ̀. Ó máa sọ́sọ́kè bẹ́ẹ̀ ní pé ó ń ba ṣeré ni. Òfin relief nǹkan tó fẹ́ fọ́ ṣẹ́ẹ̀rì pọ̀tọ́kè ṣẹ́ẹ̀rì. Bàbá ẹ ṣé púpọ̀ púpọ̀ àwọn Amẹ́ríkà ti dé bẹ́ẹ̀ ṣe sọ. Bẹ́ẹ̀ sà ẹ ká mi bá mi kí wọn. Kí ni ká máa retí. Ayọ̀ ní sà ayọ̀ ní iṣẹ́ tó wá ṣe ò lè wọ 2 weeks wọ́n clear Buhari òkú motorcycle àti lọ́ọ̀sì ńlẹ̀ ń sìn fàyẹ́lẹ̀ kátórí on the 20 everything àti yanjú wọ́n ní tí dàda ò bá lè jà ó dàbẹ́ ni tíyàwó ẹ̀ gbẹ́lulẹ̀ láàrin òru tó ní o ti wá lánàá mo ti wọ́n ni o ti wá lálẹ́ yìí again tí mo fẹ́ bá mi sùkú ni tó bẹ̀ sí jà ṣé o gbé ibi tó bá di máa yẹn mú tó bá di bọ́ síbi tó di wàhálà máa bẹ̀ lẹ́yìn kan tó fẹ́ fi dàmí láàmú jẹ́ kí n já dànù. Àwọn èèyàn máa sáré bí àwọn tó ń ṣe Boko Haram ló ń ṣe kan tó ojú òrírí wọ́n ní conventional ni wọ́n let's use laser to look for where they are because a conventional fight ìṣòro ẹni tí ò ní uniform tó wọ uniform tó jọ tiẹ̀ but ní sì àmàrí gbogbo ẹ̀ wọ́n ṣe ń plan wọ́n ti gbé gbogbo ẹ̀ sórí submarine wọ́n máa mọ ibi tó wà wọ́n ṣe ń jáde wọ́n ṣe ṣe gbogbo ẹ̀ wọ́n máa pin wọn mọ́lẹ̀. Àwọn ènìyàn kan takò wọ́n láwọn ò gbà ẹ̀sà mo ní wọ́n ti dé wọ́n ní tí tako. Wọ́n ṣe náà fún afa epo wa
mo ṣe ló fẹ́. epo wo náà jẹ fẹ́ fà eléyìí táwọn gúlọ̀kì ti jí eléyìí táwọn NNDCC táwọn senate president tó ti tà kọjá ọmọye tó ti jí kòrùn lùlù yìí náà àwọn navy officer army officer ṣe bọ́ pé topolo ló ṣe balance ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n dẹ̀ fowó ba topolo jẹ́ kó tó lè save owó wa that's okay. rẹ̀jíìmù Tinubu nìkan ni wọ́n jẹ́ kó tó gbogbo eléyìí tó kù wọ́n jẹ́ kó dákú ni o. nígbà èèyàn lọ fẹ́ báyàwó ẹ̀sùn lẹ́ẹ̀kan náà kó báyàwó ẹ̀sùn lẹ́ẹ̀kan kó mú ẹ lọ sí Amẹ́ríkà tó o bá ti sọ fáwọn èèyàn ṣe bó pẹ́ẹ́dọ̀ dé wá visa. mi ò ní gbà. ẹ̀wọ́n ló mọ̀ o. afẹ headquarter Àjàlá máa kọ́ síbi. ó ti tán ó ti wá òkè ó nílò lọ Amẹ́ríkà yẹn náà máa jẹrẹ ẹ̀. bí ìbá gbọ̀n náà fèsì kan máa gbà bí mi. o fẹ́ ṣe mẹkáníìkì máa gbà bí mi bàbá. nílẹ̀ tí lálẹ́ ṣebí wọ́n lọ dìtọ́jú yẹn ẹni tán ti fẹ́ ní Ìbàdàn darí tó ṣe wá mú wá tó ló ṣe o fẹ́ jà lórí ìyàwó ẹ̀ ó wà òkè. bí ìpínlẹ̀ bá bàjẹ́ kí hà ní olódùbò yìí ṣe. olófẹ́ jà kú ó ti ṣẹlẹ̀ ní Èkó yìí rí ẹnìkan pa èèyàn lórí ìyàwó ẹ̀ wọ́n fún lẹ́wọ̀n life nígbà tó wáyé àwọn ọ̀rẹ́ ìtọ́jọ́ lọ sùkúl àwọn àjọba wọn dá padà nígbà tó máa fi dé obìnrin ti bímọ fún ọkùnrin 4 ọ̀dọ̀tọ̀. àṣebọ́ ló fẹ́ jà fún obìnrin ẹ máa jà kú ìwọ. a ní jà tọwọ́tọwọ́ bẹ́ẹ̀ yẹn. ó kẹ́ máa jà spiritual. spiritual náà. Jésù ló fẹ́ fún ẹ. bàbá thank you very much. ẹ̀yin èèyàn mi lórílẹ̀‐èdè ayé bàbá ti sọ̀rọ̀ ẹ máa bá wa kí bàbá pé wọn kú iṣẹ́ tí Ọlọ́run rán wọn ẹ máa bá mi kí wọn kẹsì máa ṣe sàdákátà fún wọn torí pé wọ́n fakọyọ wọ́n ṣe wọ́n tán lè ṣe lórúkọ Jésù ẹ níṣe díẹ̀ ṣe wọ́. pẹ̀lú ọ̀pá mi kérúbù for 1 CNS for 100 àwọn náà ṣe nípa síbẹ̀ bẹ́ẹ̀kẹ̀ tó kú náà nípa síbẹ̀ Ayọ̀dèjì náà nípa síbẹ̀ àbùtàbà kò fẹ́ kọ́ra kọjá ayọ̀ máa wọ́n máa dé fìlà mẹ́ta wọn. So last 4 days ago, Gospel Faith Mission she goes Sunday school for me at the everything. Well, familiar but if I'm no good or nice to them, would they be without this sin or what is that man? Would they come in? No. So be what is really. So question to be because I wuye. Gbogbo nǹkan lásìkò wà fún àsìkò yẹn fẹ́ wá bẹ́ẹ̀ ni. Oníwàásù 3, 1 to 10. Àsìkò yẹn fẹ́ wá bẹ́ẹ̀ ó dẹ̀ máa lọ. Good news and bad news is 30 days. So thank you, sir. Thank you very much, sir. Ekushe Baba. It's very, very great. We could see that the nation at large ìrọ̀rẹ́gẹ́ nírọ̀rẹ́yẹ. Bí ìlú yìí ṣe ń lọ yìí, Baba, is there any development with this present regime? Yes, nǹkan tó ti decay. Don't gbé fún ẹkọ lọ bọ́ kó dín kó wá gbé wá sí pàtí á difficult díẹ̀ owó tí wọ́n jí ní rẹ̀ jí Buhari ni owó tí wọ́n jí ní rẹ̀ jí Goodluck Jonathan ọjọ́ rẹ̀ jí wo láti rí ní Nàìjíríà tó yẹ pé wọ́n máa kówó yẹn títí ẹ̀mí wọn máa fi bọ́ so what do you expect ṣe bí Britain wọ́n láti kọ lẹ́tà wọ́n láti pariwo pé owó tí wọ́n jí ní Nigeria government tó bá jírú ẹ̀ ní UK àti wọ́mi. Bàbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Yes, sir. Presidential pardon. Ó pardon àwọn kan. Wọ́n láwọn kan wọ́n ti gbé drug rí. Àwọn kan ti pànìyàn rí. President ti pardon wọn. Bẹ́ẹ̀ kí àwọn kan wà lẹ́wọ̀n tí gbogbo ìlú ń jà fún sí. Kò pardon wọn. Ẹjọ́ ṣó jẹ́ nǹkan tó bójú mu. Presidential pardon no wà ní Bíbélì. Wà ní Bíbélì now. When you look at the book of John 4, Genesis 40. Ó ní níwòyí ọ̀túnla. The Lord the King will pardon you. Ìwé bẹ́ẹ̀ ilẹ̀ máa ń gbé wókìrí bàbàrà náà. Ó ní dẹ́ni ìwọ lórí agbọ́tí. Báyìí lọ́lọ́run ọba máa ṣe fún ẹ. Ìwọ lórí aláṣẹ. Báyìí lọ́lọ́run ìjọba máa ṣe fún ẹ. Then wọ́n máa gé kan lórí wọ́n fi kọ́ọ̀kì fún ẹyẹ jẹ. Pardon náà nìyẹn náà. Then when you look at the book of Esther 7 from 4 to 10, between Mordecai and Haman, that was a presidential pardon. So we go to pardon gbogbo èèyàn tó náà, ọmọ tó jẹ́ bí ní October next year. Ẹ máa wọ̀rí tẹ́ni lórúkọ ọba wọ̀ ń sìn. Criminal gbogbo wa náà ti di criminal náà. Èèyàn mélòó ló fẹ́ pardon?
nínú olùṣọ́ àgùntàn, nínú pásítọ̀ Adébóyè Oyèdèpọ̀, gbogbo wọn, they are all criminals. Nigeria raise criminals every day. Every day. Bí China ṣe raise millionaire every day, you know, Nigeria raise criminal in Africa. Ṣé báwọn kan ló fẹ́ dojú Tinubu bolẹ̀ tó ń gbá bọ́ọ̀lù játijàti? Táìtàngù tá a wọ̀ ní Super Eagles yẹn, àwọn Ìgbò ló wà ń díẹ̀. Àwọn Ìgbò ló wà ń díẹ̀. Gbogbo máàjì tó ń fún wa tó yẹ ká gbà wọn, it's a very simple match. It's a very simple match. So, ẹ wo bí wọ́n ṣe ṣe gbọ́jà. Ṣé báwọn ọmọ yẹn ló máa ṣorí rẹ̀? Ṣé báwọn ọmọ yẹn ló máa fún ní nǹkan? Ẹ wo bí wọ́n ṣe gbà. Wọ́n ṣe wọn kára mọ́sí kí nígbà tó ti fẹ́ kọjá. Ṣé báwọn gbá bọ́ọ̀lù rẹ̀? Ẹ ń fi wrong person ní wrong wings. So, kò sí wàhálà. And what you are saying is right. Pardon, ó ti wà látàyébáyé. Nothing léyàn kúrò olù, not to mú wọn ní pardon padà. So, you know, ṣe big deal. Ẹni awuyewuye tó ń bá fẹ́ ṣe ti wọn nìyẹn. Kọ́ tó dúró di October. Nǹkan tó bá tún ṣẹlẹ̀. October náà na máa pọ̀ ní president ní right láti ṣe pardon. Orúkọ tó ń kọ wá síwájú ẹ̀ ni. Ẹni tó gbé cocaine, ẹni tó gbẹ̀yàn lórí, àwọn youth tó bá girlfriend sùn, tó yọjú àtọ́nkìlọ́ fún kí lè fẹ́ ká ṣe. So that's right. Àwọn tí gómìnà bá dẹ̀ tó ní wọ́n fún ní death sentence. Nǹkan tó sign wọn náà, kọ́ bá wọn. So gbogbo ẹ̀ lè balance. Irú àwọn obìnrin tí wọ́n irú Mariam Sanda tí wọ́n ti dá ẹjọ́ ikú fún wípé ó pa ọkọ ẹ̀, ó fọ̀bẹ gún pa nínú bedroom. Wọ́n ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bàbá Tinubu fún ní pardon. Ìyẹn ló wá. No, kì í ṣe pardon, wọ́n convert death sentence sí life imprisonment ní owó dáadáa o. Wọ́n ní kó máa lọ́lé o. They converted it death sentence to life imprisonment. You know what I mean? Gbogbo nǹkan tí àwọn ènìyàn sọ ń pa ẹ̀ nísìn ó pọ̀ sùn àtorí. Wọ́n lè máa sọ tí mo kò sí ṣe ń ta náà ẹ̀rùkútẹ́ tó fẹ́ dáṣẹ́ lẹ̀. Ọ̀rọ̀ yìí náà ní gbogbo ẹ̀. Ọ̀rọ̀ yìí náà ló kú. Nàìjíríà lè sọ̀rọ̀ kú náà. Wéyé tẹ̀bí ó sọ nínú oníwàásù 10 láti bá stand down. Ó ní má ṣe sọ̀rọ̀ nípa ọba. Nítorí pé nǹkan tó ní ìyẹn máa padà lọ sọ fún lóru. You are free with your mouth now. Anybody lè sọ oríṣiríṣi kan tó kù jẹ́ àwọn mélòó ló dìbò fún Tinubu. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kọ́ lọ sí Àbújá náà. Ẹ ṣé bàbá, thank you very much for this brilliant answering. A ò ní ṣe aláìsọ díẹ̀ nípa Yorùbá. Tótọ́ Yorùbá ló wà lórí oyè ìṣèjọba Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Àwọn ọmọ Yorùbá pàápàá gẹ́gẹ́ bí a ṣe sọ nígbà kan pé nísìn ilẹ̀ Ọ̀ṣun state àwọn fàákàjà kan ń lọ níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Adeleke gẹ́gẹ́ bí gómìnà àwọn kan bá fà orí afọ́nrán ayélujára ó ti dàrú nísìn lórí ọ̀rọ̀ Adeleke àti ìṣèjọba Ọ̀ṣun state. Kí ni ìfojúsùn yín bàbá sí state yẹn at long run? Ẹ ti sọ nípa Omiṣore ní àyà ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Ṣé kí Adeleke lọ sí mẹ̀dọ̀ àbí kó sì túbọ̀ ṣàgbára àti ipá láti tó rò? Somebody ní Adeleke máa lọ kó máa lọ. You see what happened? Adeleke lọ tún wáyé kì í ṣe ní age of running to 60. Ó tún fẹ́. Then Seruba wọn tó jẹ́ brother wọn at everything. What they needed in that street, license gbogbo wọn tó fẹ́ gbà lórí gold mine and everything don gbogbo ẹ̀ náà ti gbà. So automatically kan fàyè lè fẹ́ lómi. Because wọn ò rúlu bẹ̀yẹn dáadáa. Since Táyà àti bàbá David ló ń rúlu bẹ̀yẹn. Ẹni tó ń gbélé lọ́wọ́ yẹn ò mọ nǹkan tó ń ṣe ń bẹ̀. Yóò péjẹ lọ́kàn jó káàkiri bẹ́ni pé òun náà fẹ́ dá instrument ó fẹ́ dá eré ilẹ̀ tó bá kúrò lórí oyè. Owó instrument ló ń wá tẹ́lẹ̀. Àwọn èèyàn kú wọ́n ṣe gbogbo ẹ̀ lẹ́yìn sọ̀rọ̀ ijó everything. Ẹ̀sà mi ò fẹ́ sọ̀rọ̀ lọ nǹkan tó bí mí yìí tó bá ní kí sọ̀rọ̀ fún ẹ̀ ò ní like it. So automatically mo ti sọ fún ẹ lọ́jọ́ pé tí Omiṣore bá ti wọlé ní primary kan gbé bẹ̀ fún pé kò sí bó ṣe bèbí àwọn Omiṣore àtàwọn Fúráyó àti gbogbo ẹ lórí ẹ̀yìn chief judge of the federation. So ẹ má worry ẹ fi gbogbo everything lẹ̀. Ẹni tó bá ti mọ ẹni tó bá ti rí ẹ nígbà tó lọ sòkú sínú igbó
tó ń jáde bọ̀ tó pa ẹ̀dọ́ tó bẹ̀ tó ní kó má bínú kó gbà ọjọ́ tó bá fẹ́ campaign ẹni ní kọ́kọ́ lọ rí o because ó ti mọ̀ ṣòro rẹ̀ so àṣírí pọ̀ ní Ọ̀ṣun tó máa tú síta even the other governor tó ṣiṣẹ́ ní òkùnkùn ẹ̀ tó lọ tí òkùnkùn dé tí this good soldier this Oyinlọ́lá alágùnsórí Oyinlọ́lá gbogbo náà ló dẹrù wọn lẹ́bọ̀ lẹ́rù gbogbo everybody bó ṣe gbé bọ́n jáde ní time election gbogbo everything àti bí Arẹ́gbẹ́ṣọlá ṣe ṣèjọba running 1 year àti òyìn commissioner tó yẹ gbogbo ẹ̀ lọ owó ìlú yẹn wọ́n ti jí. Wọ́n ti jí owó ìlú yẹn. Wọ́n ti pin mọ́ra wọn lọ́wọ́. Ìmọ̀ Oyètọ́lá gbogbo ọwọ́ wọn mọ̀. So tó bá fẹ́ dàrú ní time yìí but kàn make sure pé àwọn tó ṣẹ̀ ni wọ́n mú àtàwọn tó ṣẹ̀ náà ní kí ogun pa so that's all. Ó dàbí gbà tí wọ́n lọ fi ẹ̀yìn bo chief judge of the federation tó ní ọmọ wa ní ẹjẹ́ ó ṣe tó ń pa gbogbo àwọn èèyàn tó lọ́dọ̀ àwọn tó kù pa kí ló gbẹ̀yìn chief judge of the federation náà. Sọlá Ige. Ẹ ti àfi gbogbo ẹ̀ lẹ́yìn máa bọ́dà òtítọ́ bẹ̀rẹ̀ lẹ́ni ohun tó pé ìwọ ló sọ ọlọ́ẹ̀kan tó ní controversy ọ̀nà controversy fìmílẹ̀. Ṣé bàbá kò sígbà tá a ní máa sọ àwọn nǹkan wọ̀nyí kó lè yí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jẹ́ lẹ́yìn. Bọ̀dọ̀ náà gbà sódì yìí náà gbà bí wọn lọ́pọlọ kò sí bírèènì lórí wọn. Ó jọ mí lójú àwọn olùṣàgùtàn kan wà nísìn tó jẹ́ pé inú oko náà wà. Inú oko yẹn náà máa dàgbà sí o tó máa dẹ́ ọ̀nà. Kò sí tó ń bọ̀ wá sí onígboro torí Ọlọ́run ò pè wọ́n tó bá pè wọ́n kàn sọ fóònù bàtà lọ fi pè wọ́n gbogbo jìbìtì ni. Jìbìtì. Yes sir. They didn't hear from God at all. Tó bá bèrè lọ́wọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí tó bá bèrè lọ́wọ́ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ wòlíì tó jẹ́ gbọ́dọ̀ tó jókòó yìí ṣé kí ni voice Ọlọ́run then báwo la ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run ṣé o rántí pé áńgẹ́lì ló ń gbọ́rọ̀ wá bá wa kì í ṣe Ọlọ́run ló fi Ọlọ́run wá náà lẹ́yìn God Jésù lẹ́yìn Jésù ó kàn áńgẹ́lì lẹ́yìn áńgẹ́lì apáàsì mẹ́sẹ̀gì fún wa lẹ́yìn ló fi bèrè lọ́jọ́ yẹn ní John 4 John 5 John 8 then Mark 5 21 22 23 ó nígbà tí áńgẹ́lì yẹn bá rú omi ó ní kí níbo ló wà. Then all that is only from Deuteronomy 29:29. Only the hidden thing belongs to the Lord. Then by don't fear fún àwọn 70 lágbára àwọn tó wà nínú ìgboro ìloro tó wà ní camp èmi mọ́ lọ bá wọn bẹ̀. So èmi mọ́ kọ́ áńgẹ́lì ló ṣe gbogbo ẹ̀. Tí áńgẹ́lì bá pass message sí wa táwọn náà bá gbé jáde wọ́n pè ní prophecy. So then when you look at the book of Isaiah 30:21, then Jeremiah 33 verse 3, then Psalm 85 verse 8. Then Psalm 29, verse 3. Then Psalm 109, 105. Then Mark 4, 27. Then John 10. John 10, 16 years. Then John 10, 27. Then when you look at all those passages, it's telling about hearing from the Almighty. Hearing direct from the Almighty. Hearing from the prophet. Hearing from the hearing from the angels direct. So it's going to be a sharpshooter, and the message will come. Because he was even telling them the other day, only ẹ má gbé ọmọ ìkúrò ní Íjíbítì, ẹ má gbé lọ ọ̀tí tí mo bá pa ọ̀tá ẹ̀. Then ma tó wá ránṣẹ́ padà sí pé ọ̀tá ẹ̀ ti kú. That's Jesus Christ. And they followed and they obeyed. And when you look at the book of Luke 1 from verse 45 down, only Zechariah, you drop the incense, your prayer has been answered. And this is that, and that's okay. So automatically, my brother, you must hear directly from him through the angel before you can do whatever you want to do. So God bless you. Thank you very much, sir. Yes, sir. Yes, sir. One more thing before we start living. Yes, sir. There is this injustices that is on the land. I found out that this son of Israel, Omoyele Showore, is fighting tooth and nail to make sure that justice prevails in Nigeria. He has exposed a lot of backdoors doings that has happened in this governance right from the inception through his media, Sahara reporters. There he told us, he made it known that Wiki possesses properties in Florida. But Wiki is denying it. To some certain extent, she reproved him.
that the money, well, Wike was saying that they should provide the bank transaction that made him to do that. Showore found out that it was a money laundering, and that was done. Now, of recent time, he said if, like I said earlier, that if Tinubu could pardon these people, Nnamdi Kanu should be released unconditional because he was not convicted. He has been discharged, told to be discharged long ago from the law court. But unfortunately, what's supposed to be applicable for a common man is not applicable. We are not one. So he's demanding for the release of Nnamdi Kanu. They should pardon him to go home. Your opinion, Baba? I don't know how to avoid you. You know what really happened? Baba, you want to avoid me? What you are saying is an inside job. Inside job. How Muritala was killed is an inside job. How they gang up that Awolowo will not rule this country. It's an inside job. Spearheaded by Obasanjo. Then how they removed Ladoja from being a governor. It's an inside job. Same Obasanjo. Extradition. How Showore, they contributed money for Showore when you want to float a party. He never give account to a lot of people. Then Showore have a house in abroad. Yeah. Then everybody who want to rule in Nigeria want to have a house there. There is no law that Tinubu has a house in abroad. Wike has a house in abroad. Then he's aspiring to have. Then again, all the Hausa people, they just gave us a list in the UK. More than 1,000 buildings in the UK. Owned by Nigeria. Owned by Nigeria, nobody to take over. So all those buildings is now back into government covers again. Because they didn't use the name we know. Likewise in Switzerland. The money of Akeredolu is in Switzerland. The money of the late the governor of Oyo State, Ajumobi, is in Switzerland. Then all these governors, all the past governors, everybody, their money is in Switzerland. So this is a routine. And it's an inside job. So there's nothing Showore can do about it. He will only risk his own life. He will only what? Risk his own life. No, but he has been risking his life right from the inception from the University of Lagos. No, he didn't risk anything. During the time of Babangida? No, when they are still tolerating you, government and God, they work hand in hand. Dele Giwa try more than Showore. Where is Dele Giwa? Sarawiwa try more than Showore. Then Tam David West try more than Showore. Then Bola Ige, before they use oil to rub his hand, try more than Showore. Then where are they today? Where are they today? A tree cannot make a forest. He has been shouting on the IG of police that they should remove him. Have they removed him? Then if you said they should keep Kanu, Tinubu is not the one that kept Kanu there. It's the Fulani people. They should go and talk to the Fulani people. Ha, Baba. Man, Buhari kept that man there. Buhari is the one pursuing Gbogbo. Buhari is the one pursuing all these people. Because they want Muslim state, Fulani state. These boys are giving them trouble. Do you know the number of people who has died in the hand of Buhari? You are correct, Do you know the number of Yoruba that has died in the hand of Buhari? Do you court-martial Buhari before he left? Do you know the number of people in Benue that died because of Buhari? Buhari gave all that. Buhari will be watching on the telly how they are burying people in Benue and Kogi, and he's taking full no. Brother, this is an inside job. Baba, we cannot compare Buhari to... But there is a laid down rule. Is it Tinubu that locked is it Tinubu that locked ban Igbo? Is it Tinubu that ban Kanu? But during the period of Herbert Macaulay
and all he perpetrated in those years. Tinubu wasn't there when he could pardon him this time around. Because Herbert Macaulay was... Is he going to do everything one day? Or do you want to... Why don't you try and join ADC? And be a governor, because you have a lot of things to do for Nigeria. I'm not a If you look for money, now steal money, sell your property and go there, you will fail like February 10, February 28. You know, February can now up to 30 for life. You will fail Yakata. Because when you look at it, I told you, it's an inside job. How Jesus Christ was arrested and sold for 30 shekels. In the book of Luke 22, it was an inside job. Yes. And then when you look at Joseph in the Bible, Genesis 37, 38, 39, it's an inside job. And when you look at what they said in the book of Genesis 37, from verse 16 down, he said, here comes the dream. Let us take him and what? And kill him. So that's his dream. And then when you look at Naboth vineyard, he said, we are going to write a letter. We are going to write a letter that this man wanted to topple the government. And then at the end of the day, they now made two difficult people. They call them two thugs. And then they killed him. And then later, when they were walking in the fire, then the Lord intervened. Yes. That's it. Leave everything. When you look at Psalm 49, verse 6, 7, 8, only a runu àwọn olówó wọ̀nyí ní pé kí ilé wọn wà káàkiri lórúkọ wọn ṣùgbọ́n wọ́n rántí pé ẹni tó ń bí tó ti wáyé yìí kò lè dúró pẹ́ torí ikú yóò jẹun lára wọn. That's what he said. That's what he said. Be hard, so don't worry. It's an inside job. How Dimka helped them to kill Moritala and called Gowan that we have already, the job is successfully done. It's an inside job. Then how Manfasta was killed by his bosom friend. It's an inside job. Then how Abacha was poisoned and died in Asorok. It's an inside job. Then how some of all these people walking around you is an inside job. Then Badura Kayemari. Because when you look at the book of John 13 verse 2, Matthew 16 verse 23, then Psalm 41 verse 9, then Matthew 26, 14 to 16, then 1 John 1 verse 6, 7, 8, then John 17 verse 12. Then when you look at the book of John again, John 6, 4 to 10, because he said, sir, because Philip has even had the trouble with the vendors around where they're doing the revival. Release them. But Jesus Christ said, then he blessed the food and they ate lavishly that day. And then that was where Jesus has the biggest enemy in life. So, my brother, Shawari will try his own best. But whatever the Lord asks him to do, let him continue. I can't blame Shawari. I cannot fight for Wiki and I cannot fight for Tinubu. And they have their ways. Because if God can come to Nigeria to do politics, he will lose. God will lose? Yes, he will lose. Bí Jésù bá wá gbé àpótí ìbò ní Nàìjíríà, ó máa lose. Àwọn ọmọbìnrin kan wà nísìnyí, prostitute ni wọ́n ń ṣe. Ìyẹn ti wà tipẹ́tipẹ́ John tó bá wo ìwé 1 King 3 from verse 10. This is the only we are both prostitutes. And it don't help Israel in the time about Joshua 6, 7, 8, 9. Rahab is a prostitute. He did involve in prostitution. Most time on the rape ló fi bínú lineage yẹn náà ni Jésù gbà jáde. So fi gbogbo yẹn lẹ̀. Nígbà tí wọ́n bá ti dáṣẹ́ lẹ̀, ọjọ́ tó bá ti bóbìnrin ló ti gbé company wá láti ibi tó ti wá. Ìtorí kan tó wà lẹ́yìn kòtò tó wà lábẹ́ engine kan. That's why he said in the book of Ecclesiastes 7, the last 4 verse and 8. Only more do koro ju iku lo lábẹ́ ọ̀run olóbìnrin. Then nǹkan tó dẹ̀ wà lábẹ́ ó ní ìhòòhò ó bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀ ó débi ìgbà ìyá wọn. Tóbìnrin bá sọ fún pé mo enjoy ẹ lóru tètè máa sá. Kò sẹ́ enjoyment kankan ò fẹ́ kú rí. So bó ṣe rí ni. And when you look at the roles táwọn obìnrin perform ní ṣebí táìmù àwọn Babangida Abacha gbogbo wọn àwọn obìnrin náà bí sẹ́tọ̀ àwọn University of Lagos àwọn University of Ìlàró gbogbo wọn náà kó wá fáwọn Tinubu náà kó wá fáwọn kó fáwọn Ọbásanjọ́ kó fáwọn man tó wá láti Ìbàdàn tó wà láti kí lórúkọ ọ̀rẹ́ Tinubu tó wá láti Ọ̀wọ̀ kí lórúkọ bàbá Akérédolú. No, àwọn àgbàlá àwọn ọgbà ọ̀jẹ̀ nìyẹn àwọn náà ló kọ́ Àtíkù bọ́n ṣe fi obìnrin sẹ́tù
tí president bá bọ̀ wọ́n ti kó wọn iṣẹ́ tí dínàmìlà yìí ń ṣe táìmì mọ́ ẹni yẹn wọn ló bá wọn collect àwọn obìnrin tí dínàmìlà yìí ò lè mọ iye aṣẹ́wó tó ti bá sùn láyé àtàwọn obìnrin tó ti kó kiri ibi tó fi dé senate náà nìyẹn then àtàwọn omiṣore gbogbo wọn so that is the brother. So má mẹ́nu lọ bẹ̀ obìnrin ló ń ṣaṣẹ́wó because Isaiah 3 Isaiah 4 ti sọ bẹ́ẹ̀. nígbà náà ni obìnrin méjì tí í ṣe àgbèrè tí ń ṣe panṣágà tí wọ́n ṣe tó ń jẹ́ prostitute. pásọjọba wọn ó sì dúró níwájú rẹ̀. ẹjọ́ tí Solomon kọ́ dá ẹjọ́ àgbèrè ni. ẹnu ọjọ́ mẹ́ta yìí kan náà àwọn fámìlì Akpabio ké gbàjarè síta ó lápànìyàn ni ó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ ẹ sì fi sọ̀rọ̀ kan gbà kan rí. ẹ̀sà níwọ̀nyí ti léètì Akpabio ó ṣe navy ó ṣe gbogbo ẹ̀ bí ó bá ti ẹ̀ pààyàn pẹ̀lú politics á ti pààyàn bá tíjọba gbé bòjògbọ́n lé lọ́wọ́ tó ń lé àwọn pirate káàkiri ojú omi náà tó kí la fẹ́ ṣe pẹ̀lú ẹ̀ kó lọ jòkó dára ẹ̀ jàre. tí o tí nǹkan ò bá lọ owó èèmọ̀ ọmọge máa ń sọ oríṣiríṣi nìyẹn yẹn ò kàn mí ọjọ́ tọ́lọ̀ bá máa mú Akpabio ló máa mú ṣe pé èèyàn kan èkó lè máa dùn wọ́n gbówó fún kó lọ ṣe dialysis center sí university ó náwó yẹn ó ṣe bu everything nígbà tọ́lọ̀ dẹ̀ máa mú ọmọ ẹ̀ tó mú ọtí tó le kí ni ìbàjẹ́ so náà ló wá ní ọlọ́lá àti ẹ̀wọ̀n sẹ́wọ̀n yẹn ìyàwó ló ṣe free ṣe òun ṣe wà ń bẹ̀ so tó bá máa padà ń sìn is coming back as what as an ex-convict that's okay senator back to ex-convict bọ́lá ṣe máa ń yọ táìtù kúrò lára àwọn èèyàn nìyẹn because òun ló sọ ní 1 Samuel 1 ó lè mi máa ń gbéyàn sẹ́yìn ẹṣin ni mo dẹ̀ máa yọ yín kúrò bẹ́ẹ̀ so don't bother about all these things thank you sir. bàbá àwọn olùṣọ́àgùtàn nísìnyí kí n tó máa lọ mo fẹ́ kẹ́ ẹ fún wọn ní advice kékeré kí ìrìn àjò náà kó lè rọrùn fún wọn. Sir kò sí olùṣọ́ àgùntàn bí kan ìmọ̀ bẹ́jẹ̀ ṣe pancake rẹ̀ yẹn ṣé àgùntàn wà jọ́ọ̀jì tẹ̀lẹ̀ sí fran lé wọn lórí orúkọ tó pé yẹn ti wrong. olùṣọ́ àgùntàn we thought it is biblical. No, it's not biblical. Shepherd náà pé shepherd tó olùṣọ́ àgùntàn àgùntàn náà ni Jésù gbé kọ́rùn lọ́jọ́ yẹn tí ó gbé lọ ṣùgbọ́n àwọn eléyìí tó ń bá àgùntàn táwọn kójọ ènìyàn ní tó bá tún pè wọ́n lólùṣọ́ ewúrẹ́ náà tún wà òkè torí àwọn ọmọ ọ̀jọ́ tún le jù wọ́n lọ àwọn ọmọ ọ̀jọ́ àti ọmọ ọ̀jọ́ ṣebí lọ́yọ̀ state ọmọ ọ̀jọ́ lọ fún olùṣọ́ àgùntàn ṣe iṣẹ́ ṣó náà that was about 3 years ago. Yeah, of iṣẹ́ ṣó ó gbé lọlé babaláwo wọn gé wọn ti gbogbo ẹ̀ later náà ṣe rí pàtẹ olùkọ́. So when you look at it, you lọlé mọ́ ẹ máa ọmọ ọjọ́ yẹn láti máa lọ gba jáíró ṣe pé ọ̀dọ́ òpó sí lọ́dọ̀ Ọlọ́run òpó ọmọ èèyàn ni alọ́bẹ̀ wọn lọ tọrọ bó ti gbogbo ẹ̀ wọ́n ṣe mú mọ́lẹ̀ lọ́jọ́ yẹn wọ́n dẹ̀ gé gbogbo pàtẹ. So what really happened sir? Nǹkan tó bá ti fi irọ́ bẹ̀rẹ̀ irọ́ ló máa parí ẹ̀. Bàbá mi mọ̀ pé olùṣọ́ àgùn ó mọ̀ pé wòlíì ni mí. Ìyá mi kó tó kú ó mọ̀ pé wòlíì ni mí. Àwọn ará àdúgbò mi ibi tó ti bí mi ní kékeré wọ́n mọ̀. Àwọn tájọ lọ sí school ní Stramaris College wọ́n mọ̀ gbogbo àwọn ipa tí mo kó tó fi jọ pé Ọlọ́run máa lo máa yìí. Sórí gbogbo àìríṣẹ́ lọ́wọ́ tí Ọlọ́run ò sọ fún ẹ̀yin fúnra yín. Gbogbo àwọn olùṣọ́ àgùntàn sẹ̀lẹ́lẹ́ ni Ọlọ́run ò sọ dàrẹ́dì fún wọn. Àwọn èèyàn ló fà wọ́n jáde pé Ọlọ́run fẹ́ lò wọ́n nígbà tó Ọlọ́run ò sọ fún wọn fún ara ẹ̀ so báwo ló ṣe lè tó bá ló ṣe mọ wọn tó fẹ́ ṣe ń bẹ̀ dẹ́gbẹ̀dẹ̀ wá wọ àwọn tó ti pẹ́ láyìíká rẹpẹtẹ àwọn ló forí lẹ́kọ̀ọ́ ní Kòròdú everywhere ọ̀nà tó bá ló bá dárúkọ chọ́ọ̀chì mi síbi tó wà ọ̀nà ò lè débẹ̀ kí Tinubu tó kú ọ̀nà ò lè débẹ̀ kí Nàìjíríà tó wọ 70 years because wọn ò lówó ra lẹ́ ń gbòòrò wọn ò rówó torí ẹni tí ò bá ti lówó ju church kò lè ṣe church. ẹ tí ò bá lówó ju church ò lè ṣe church. torí wàá di wàhálà àwọn ọjọ́ á mú ẹ lọ ṣe babaláwo wọ́n mú ẹ lọ sọ́dọ̀ onífá wọ́n mú ẹ lọ sọ́dọ̀ gbogbo ṣe mú wọn kiri nìyẹn wọn ò lè pàṣẹ láàrin church torí àwọn ọmọ ọjọ́ mọ secret wọn. Only I know my people and my people knows me. When you look at Matthew, go back to Matthew 10. Read everything there. Only I didn't mean they came through the window, through the door. I will know them, I will recognize them. But they came through the window. Then when you look at the book of Luke 18, start from verse 10, he said a lot of things there. Then when you look at what he said in the book of Acts of the Apostles 1 and 2,
when they pick up Matthias, he said Matthias is not part of the person I want to use. In the book of Acts of the Apostle 9, then he used Saul. He converted his name. Wọ́n ò fira wọ́n lẹ̀, wọ́n ò mọ Ọlọ́run tó pè wọ́n. Kò yẹ ẹni tọ́lọ́run pè kó jẹ́ náírà ọmọ ìjọ ló máa pè tó máa gbé magí gbé ráìsì gbé dòdò wá. Wọn ò ní lè ṣiṣẹ́ Olúwa yẹn dáadáa. Iṣẹ́ Olúwa ò sí, jẹ́ kí n sọ fún ẹ. Tọ́lọ́run ló bá pe ọmọ ẹ pé kó máa bọ̀ nínú yàrá kó bá mú mìíràn wá. Ó dẹ̀ ti mú mìíràn yìí lé ẹ lọ́wọ́. Ṣé o máa tún dúró tiẹ̀ síbẹ̀? Ó máa ṣeré lọ́nà àwọn. Then bèrè ibi táwọn tó jòkó sáyé káwọn kí náà ṣe ń bẹ̀. Ask them. Wọ́n wá retí kíkórè dé. Nígbà tẹ́ ẹ̀dáwó kórè, ìyà tó ń jẹ wọ́n ló ń di ìkórè. Àìmọye olùṣọ́àgùntàn tí mọ́tò ti pa, tó ti kú dànù, tó ti donígbèsè dọ́là. Ohun mi rántí 2004. Olùṣọ́àgùntàn wọ́n rí pé aṣọ màálù mẹ́rin mọ́ ìkúlé rẹ̀. Ó wá kí mi. Lókàn lérí. Ó lọ́dún yìí, òun láti pa màálù. Ó lọ sí àwọn kọ́múlé láńtà. Ó lọ yá owó màálù. Dẹ̀mọ́dẹ̀ ṣe pa màálù yẹn Sátidé jẹ́ òjò bẹ̀rẹ̀. Òjò yẹn dá ní Monday. Bólùṣọ́ ṣe sá lọ dọ̀là tí kú tọ́nu nìyẹn o. Àwọn ìgùn yẹn ni o. Bó ṣe sá lọ dọ̀là. Then bàbá confirm tó rí lórí kíní. Ó ta chọ́ọ̀chì kó tó kúrò Nàìjíríà ni o. Ó ta chọ́ọ̀chì tó fi ibi tó dùpọ̀ àwọn ọmọ èèyàn dé. Ó ta chọ́ọ̀chì ẹ̀. Ó fi lọ sí London. Nígbà tó dé London tó tún bẹ̀rẹ̀ sí ìmọ̀ tó wà lábẹ́ ìbẹ̀rẹ̀ tó ń kó sí wàhálà. Ó tún sá lọ sí Amẹ́ríkà. Nígbà tó máa dá Amẹ́ríkà, àbúrò mi ló lọ gbé airport. Wọ́n pè ní single ministry. Tó ń kó sí yẹn lórí pé olùṣọ́ àgùntàn ni wọ́n máa ṣe gbogbo ẹ̀. Torí ìyàwó náà fi lè kúrò London. Ṣé olùṣọ́ là lè pa wọn ẹ̀? Nígbà tó dẹ̀ tó máa dáàrin méjì, ó tún fún ìyàwó àbúrò mi yẹn lóyún. Then mọ́ọ̀tì yẹn náà tó deport àbúrò mi. Tó jẹ́ kó lọ rúdù sí ṣíjì, tó lọ rúdù sáwọn tó kù. Ó ṣàdàárọ̀ yìí sì ṣe ló máa gba tent tó fi ń ṣe ìkórè ní Amẹ́ríkà. Àti tó lọ síbẹ̀ yìí sìn, Aya Hall. Ibi tó wọ̀ yẹn wọ̀, àwọn igun ní wọn, àwọn ló ní church. Àwọn ló ní gbogbo sẹ̀lẹ̀. So kò lè account. Àìmọye olùṣọ́ àgùntàn ní London, ní Dublin, everywhere. Níbi tó ń jalè dé, tó ń jingiri dé, ṣe náà ń yá hall. Wọ́n yá ọ̀pọ̀ ìrìn ní òyà ọ̀dẹ́ kí ló fẹ́ advice àwọn eléyìí. Wọ́n ti made up mind wọn àti jalè. Olè ní wọ́n. Wọ́n ti bojú ara wọn jẹ́, wọ́n dẹ̀ ti bà yí ara wọn jẹ́. It's obvious all over there, it's obvious. Go and check everything. Eléyìí tó wà ní Canada ní gbogbo ẹ̀. Ìwé tí Dundas church tí ò mọ̀ mọ́ ṣe rà á. Ó ti tà, ó ti pe àkíkí, ó ti pe gbogbo wọn. Ó lọ ti ra church sí bíbí. He sold that church for about 600,000. 600,000 Canadian. Ó change gbogbo orúkọ change everything. Ṣé chapel la fẹ́ pa wọ̀nyí? Then nítorí pé ẹ̀gbọ́n yẹn wà ní London lọ́jọ́ yẹn bàbá Joseph ló falsify gbogbo ìwé wọ̀nyẹn. Tó ló gbé wọn lọ sí Canada. Lẹ́yìn tó ń gbé cocaine sí abẹ́ pẹpẹ ní Chicago. These are things they did. Ṣé olùṣọ́ àgùntàn àwọn eléyìí? Ṣé olùṣọ́ àgùntàn tó fẹ́ yàwó àwọn tọ́ṣọ̀ ti fẹ́ yàwó márùn kọjá? Ṣé olùṣọ́ la fẹ́ pè wọ́n? Ṣé olùṣọ́ la fẹ́ pè Benjamin? Ta ló kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀? Ta ló mú lọ ságìjì rí? Ó tún gbé sórí pépà ní táìmù wọn ní wọ́n gbogbo wọn náà fi jẹ àgbò ní mẹ́kọ. Ṣé ọ̀rọ̀ ni wọ́n ń ṣá? Ṣé àwọn olùṣọ́ tọ́ ní ká advice rẹ̀? Jeremiah 1:1-10. Only before you were born, I know my people. And my people knows me. So we should try. Àwọn tó bá jẹ́ fake ń bẹ̀ kọ́ lóun jẹ́ kó bá wa yọ wọ́n dànù. Because wọ́n kàn bá àwọn jẹ́ ni. And when you look at Proverbs 16:1-5, ó ní gbogbo ọ̀nà èèyàn ló mọ́ lójú ara ẹ̀ ṣùgbọ́n ibi níwájú Olúwa. Then when you look at Proverbs 1, the last 4 verses, ó ní mo ti bá wọn sọ̀rọ̀ fún yí padà wọn kọ̀. Ó lè mí yóò rẹ́yìn ìdààmú wọn nígbà tó bá dé bí àfẹ́yíká ìjì. They are all nuisance. Half of them are nuisance. Mo ní bọ́ọ̀lù ṣàgùntàn sọ̀rọ̀ lérí housing estate ń bì. Olólùṣọ́ wù ú ni. Olólùṣọ́ wù ú bẹ́ẹ̀ ni sà. Kí ló wá expect? Olówù lòun fi ṣe. Tẹ́tí wá wò wọn tó ti ṣẹlẹ̀ ń sìn. Bí bàbá wọn bá ti kú àwọn ọmọ náà ni bàbá Ọlọ́run ti pè wọ́n. Ó ṣẹlẹ̀ nílé ọ̀ṣọ́ ṣẹlẹ̀ ìbúrú everywhere káàkiri. Ṣé gbogbo ìdílé wọn ló máa jẹ́ even àwọn tọ́ṣọ̀ jábọ́ lọ́jọ́ kan wọ́n ní bàbá wọn nìkan Ọlọ́run pé báwo ló ṣe jẹ́. Ṣé bàbá Ọlọ́run pé Mùsùlùmí Mọ́ládé, Ọlọ́run pé Léni, Ọlọ́run pé gbogbo máa fọ̀, ó pé a lot of people now. Níbi tí ignorance wọn dé níwọ̀n. So that is it. The scepter of righteousness will not depart from the land of the tribe of Judah. Thank you, sir. Ẹ ṣé bàbá. Thank you, sir. Ẹ kú iṣẹ́. Ẹ̀yin èèyàn gbogbo pátápátá, we have been having dialogue with
Prophet Dr. MKO Tibetan for some hours now, and he has not diverged from his uprightness in telling you the truth and what supposed to be. No, ma wo ilé tó yẹ kí wọ́n fi kọ́lé fọ́mọ wọn kí wọ́n lálàáfíà láyé kan tán wá wọn náà fi kọ́ church. Wọn ò gbọ́ ìpè, wọn ò rí ìpè, wọn ò rí ẹni tí Ọlọ́run mọ̀ wọ́n. Ọlọ́run mọ̀ wọ́n rárá. And they are now putting all this wọ́n tẹ́ jìyà yìí lọ bẹ́ẹ̀. Orú bàbá yẹn ń sìn bí tó ti di bàbá ọ̀gá wa Professor Deyemi. Olówó àmì ẹ̀yẹn náà with his diabetes and everything. Ọlọ́run lọ́ra ẹ̀mí ẹ̀ because he has good intention. Bàbá dì wọ́n yẹn. Ó ti gbọ́ ọmọdé Yẹmí tó ń lọ gbàjẹ́ Olúwa bó ṣe kéde kan ní. No! They are all well read. Ó ní kọ́ ọmọ rẹ̀ kó lè fún ẹ ní ìsinmi lọ́jọ́ alẹ́. Go back to the book of Proverbs. Go and check Proverbs. Proverbs 3. Ká gbogbo ẹ̀ délẹ̀. And ká lọ ká Proverbs 1 délẹ̀. Then Proverbs 16 lọ ká délẹ̀. Then when you look at all this things, ó súnyàn. Ó wá di pé bí Ezekiel 44. Ó ní bí bàbá ṣe rí bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀ rí. DNA. Ó ti parí ẹ̀. Deuteronomy 28, láti verse 17 down, 31, 32, 33. Ó ní wọ́n sí wọn ti mọ̀ mí Ọlọ́run gidi. Ó ní ojú wọn ìyàwó wọn á di aya aláya. Then 1 Timothy 3. Ó ní perilous time will come. And this is here now. Perilous time is here. Then Matthew 23. Ṣé ló ń dẹ́rù àwọn èèyàn kiri? Kólùṣọ́àgùn tó máa gbé báàgì yálé àwọn ọmọ ọjọ́ káàkiri. Kólùṣọ́àgùn tó máa gọ̀ ọ̀kadà pọ̀jọ́. Is it by force? Is it by túláàsì? Agbọ́ pé Marcus wà mọ́ lọ, yes. Marcus kiri gúgúrú, yes. Marcus ṣe boxer, yes. Marcus ṣe security guard. Ó gbé àtùpà sórí ọkọ̀ yes. He's going to somewhere. Because he's going to somewhere. Kò jíyàn lówó rí, kò bàtẹ̀yàn jẹ́ rí, kò ṣẹ́yún fún yàn, kò sí nǹkan tó ṣe fún yàn. So then